الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. السلام عليك يا حبيب الله صلى الله عليه وسلم. السلام عليك يوم ولدت. Border 2025. السلام عليك يوم سميت. هيا الصلاة والسلام عليك يوم هاجرت إلى المدينة. هيا إلى المدينة. الصلاة والسلام عليك يا رسول الله. هيا إلى دار السلام. حاجتنا هيا إلى روضة ومكسودنا. هيا إلى روضة كشف رسول الله. الغطاء بيننا وبينك يا رسول الله. Border 2025. الصلاة والسلام عليك يا أيها المزمل. Border 2025. ما شاء الله. إما ولي إما شيرة. يا أيها المزمل. هيا إلى المدينة. النبي. الصلاة والسلام عليك يا ابن عبد الله. المختار هالاين. أجا ولي. الصلاة والسلام عليك يا زوجة خديجة. المختار هالاين. إما ولي تري الله. حاجتنا إلى المدينة. إلى المدينة. ومكسودنا. إما ولي تري الله. كشف الغطاء بيننا وبينك Adé abẹ́pà nẹ́bí. رسول الله. Ẹ̀ka sọ ẹ̀jẹ̀ ara nẹ́bí. ẹ á rí i pé gbogbo àwọn wòlíì ọlọ́run wọ́n ti tún wọlé báyìí. Káyì. bàbá àgbà àsukúná Àsukúná bàbá gbà. àbátidébí. Bàbá gbà àsukúná. bàbá àgbà ìmáàmù lẹ́kí. Bàbá gbà ìmáàmù Lẹ́kì. Aláfíìs. gbogbo wọn ti débí. Àti débì. Bàbá gbà májẹ̀mú. bàbá àgbà májẹ̀mú Bàbá gbà májẹ̀mú. Àti débì. bàbá mi alẹ́ wasala wasala. Bàbá alákànnì. a fẹ́ gbìyànjú àti wọnú iṣẹ́ yìí nìyẹn. gbogbo wa ta múbúrúdà yẹn dání. ohun tá a wá wí lẹ́ni náà nìyẹn o. bẹ́ẹ̀ yẹn bá ti wí o ti tẹ́ mi lọ́rùn báyẹn. tó bá wá já sí pé ó fẹ́ ké tọdún yìí ẹni tọ́lọ́run fún ní tíra tá a fẹ́ ké yìí ó ní stroke tẹ́lẹ̀ ni o. ó ka àwọn ọ̀rọ̀ yìí tán ó dẹ̀ dìde padà. tó o bá wà mí báyìí tí àìsàn kan gbé ẹ débi yálà àwọn èèyàn ti mọ̀ ni àbí wọn ò tí ì mọ̀ wọlá àṣẹ tó gbé ẹni tó ṣubú yìí dìde padà. gbogbo wọn tí àìsàn kan ń bá jà nínú àgọ́ ara rẹ lónìí wàá dìde padà tẹ́yẹ́yẹ́. Àmín ya Rabb. Sallallahu alayhi wa sallam. tó bá yẹ pé o fẹ́ kọ́ lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ lókè pé sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. aláìlẹ́nìkan ló wí ohun yìí nígbà tó wọnú ohun yìí tán ó dẹni tí gbogbo ayé ń wá káàkiri. gbogbo wọn tí ò ní kankan lára ò léèyàn ò tún lówó ó wá débí ó dẹ̀ wá so má nẹ́bì lónìí ànẹ́bì máa connect yẹ. sallallahu alayhi wa sallam. tó ẹ pọ́kọ lọ ń wá àrọ́kọ àmín. ọkọ jákujàku dẹ̀ kọ́ ọkọ gidi ni sallallahu alayhi wa sallam. ẹ rojú àwọn èèyàn bóyá fresh ni insha Allah. àsáwọn gáàsì fine báyìí àwọn àwọn àgbàdo yòókù ànẹ́bì kí ló fi ọdún. sallallahu alayhi wa sallam. Mkido. tó o bá dẹ̀ wo bí táwọn obìnrin náà wà wá rí pé. Abaya. ọkọ ní bá kà sọ fún ẹni kó má sí ilé wọ̀. Ẹni má sì léwọ̀. tó dáhùn kan ti wà lé ọkọ nù wọn. Bẹ́ẹ̀ni. kó bá wà ní alájà wòsíwòsíwò bí tó bá wẹ̀ yàn. Bẹ́ẹ̀ni o. ṣé wà all right. Bẹ́ẹ̀ni. ẹ yòówù ànẹ́bì. Bẹ́ẹ̀ni. sallallahu alayhi wa sallam. so gbogbo orun tó bá wulẹ̀ kó fẹ́ ìrànlẹ́ ní ọlọ́run àfilẹ̀ lọ́wọ́. Àmín. ẹ bá ń wí ohun yìí. ó yá ní mawla àyà sọ́ọ̀lì wà sẹ́lìm. Masha Allah. Border 2025. Al-Mukhtar Airline. mawla àyà Al-Mukhtar Airline. Border sọ́ọ̀lì wà 2025. sẹ́lìm. هيا إلى المدينة. دائما أبدا. Al-Mukhtar Airline. ẹ wọlé kalẹ̀ ẹ máa ṣí ẹrẹ. aláàbí ìdàkàrẹ ìlíkàlẹ̀ kíkúlẹ̀ mi. ẹ fà wọn eléyẹ ó yẹ ẹyẹ ọkùnrin ẹ wí. Masha Allah.
Burda 2025. 2025. Burda 2025. Now you want to get out. Sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ kọjú sáwọn àfa mọ̀ọ́láyà. Burda 2025. sọ́lì wàsẹ́lì. Ayan ila al-Madina. Ìmọ̀nà àbàdà. Masha Allah. Anabi. Al-Mukhtar official. Anabi. Al-Mukhtar airline. Anabi. Al-Mukhtar airline. Anabi Muhammad. Ẹ wọlé ila al-Madina. Ila al-Madina. Alábìbí Aya. kàkàyè. Ìlí kàlíkì kúnlé. Ó yẹ wí. Ayan. Aṣọ àdìgbò Ila al-Madina. Burda 2025. Ayé obìnrin mọ̀ọ́láyà. Burda 2025. Louder. Ìwọ olólùfẹ́ ànábì tó wà. Louder. Ó yẹ kó o máa ju ọwọ́ yìí. Louder. Mọ̀ọ́láyà. Louder. Sọ́lì wàsẹ́lì. Louder. Láyé máa ń Al-Mukhtar airline. Al-Mukhtar airline. Habibi Masha Allah. kàkàyè. Ìlí kàlíkì kúnlé. Ó yẹ yóò bẹ̀rẹ̀ ó yẹ wí. Maulaya salli wa sallim. Ayé obìnrin ẹ wí Masha dáadáa. Allah. Daiman abada. Ladies. Allah. Masha Allah. Bika. Kai. Ele kale yekule me. Mọ̀ọ́láyà sọ́lì. Salli wa sallim. Al-Mukhtar airline. Daimani abada. Fasten your belts. Habibi kakaye. Ayan ila al-Madina. Ó yẹ wí. Ila al-Madina. Al-Mukhtar Ẹ̀wí dáadáa airline. ní. Daimani abada. Ayé onílù ẹ wálẹ̀. Fasten your belts. Díẹ̀. Keyboard. Ẹ wọlé. Keyboard. Keyboard. Mọ̀ọ́láyà. Al-Mukhtar airline. Ẹ wọlé. 2025. Ayan ila al-Madina. Mọ̀ọ́láyà. Burda 2025. Ẹ Gbogbo ẹbí wọlé. afẹ́jọ́ wí ni. Fasten your belt. Mọ̀ọ́láyà. Ila al-Madina. Ó yá jókòó dáadáa kó wọlé. Mọ̀ọ́láyà. Ayan. Fasten your belt. Sọ́lì wàsẹ́lì. Ayan ila al-Madina. Daimani abada. Ayan ila Taiba. Ayan ila Roda. Ó yẹ wí. Burda 2025. Èyí tẹ́ bá mú dání. Ẹ mú jáde báyìí. Ẹ nà sókè báyìí. Sallallahu alaihi wasallam. Burda 2025. Ó ní sunkún ìbànújẹ́ wọn. Alau Sallallahu alaihi wasallam. Ṣé o 2025. fọ́ọ̀rì náà? Sallallahu alaihi wasallam. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ mọ́. Masha Allah. Ìmáàmù Lẹ́kì. Imam Laki Zara. Ọgbẹ́ Búrídà wá láti ilé ni. Bẹ́ẹ̀ni. Búrídà tí wọn náà ó ní ìdàlẹ́lù nínú. Bẹ́ẹ̀ni. I was Ẹ there. yòókù ọ̀nẹ́bì. Sallallahu alaihi Alágúsí. Alagusi. Alágúsí tẹ Búrídà. Masha Allah. Kọ́pì tí wọn náà mú wá lọ́dún yìí. Sallallahu alaihi Gbogbo wasallam. ẹ̀yin àfọ́ ọlọ́run tẹ dé ìgbà yìí lọ́dún yìí. Gbogbo tó ń jẹ́ ìjà àfa lára yín. Ẹ ní ayé òní sọ mo ti kú òní. Allahumma amin. Ẹ jọ torí ọlọ́run. Mawlaya salli wa sallim. إلى المدينة. دائما أبدا. Ayan. على Burda 2025. Maulaya Haji Alawiye Burda 2025. Maulaya Ayan إلى المدينة. Maulaya المختار airline. Salli wa sallim Fasten your belt. إلى المدينة. La ilaha illallah إلى المدينة. إلى المدينة. Imani abada Bajeda. Final destination. Medina slay Medina is our final destination. Oya ẹja jọ wí.
Congratulations to you, Maulana Sheikh Ahmed Al-Mukhtar. It's another year. It's another burda. It's another morning. Congratulations to you, Maulana. Louder. And you love it. Wada. Congratulations to you. Masha Allah. Congratulations. It's another burda. Mani ahawa fara koni. Ẹni tí mo fẹ́ràn ló kọjá mo kó jẹ ní. Bali hubu ya dari dun lamzati wili alami. Bàbá fẹ́ràn èèyàn ọmọ rí nira wọ̀ nígbà tí. Yàrá yóò fi. Gbogbo àyín tẹ̀ fún wa. Fili awali uziri mazirata. Gbogbo àyín tẹ̀ fún wa ẹ̀wọ́lẹ̀. Bíbí ilé kawala o. Àsọ̀fù tàlámù kálùmí. Ìjì sẹ́mi ò sì wọ́n ní ìbọn bá fẹ́ràn. Àdàtì káàlì. Ìjì sẹ́mi ò sì wọ́n ní. Láṣìírí bí mo sì tẹ́tí rí. Àìjí yóò fara mọ́. Ànílìwò ṣáàtì wà láyà yìí mo ní àsìmí. Sẹ́rẹ̀ ló pé ni mo fẹ́ràn àtẹ́bí. Máa hadita nínú sí à. Ṣé bó ni fẹ́ràn? Láàkẹ́ lásìtú àsìmọ́ o. Èmi ò gbọ́ ni. Ó ní wọ́n ti gé tí mi lọ. Wọ́n ti gé tí mi lọ. Kí ló wí? Wọ́n ti gé tí mi lọ. Kí ló wí ẹ? Wọ́n ti gé tí mi lọ. Ó ní mi ò gbọ́ kẹ̀kẹ́. Wọ́n ti gé tí mi lọ. Gbogbo àdàbí dáadáa. Láyé. Mi ò lè gbọ́ tiẹ̀. Àdìtà nínú sí à. Àdìsọ́ ọ̀sọ́ tiẹ̀ ní sẹ́. Láti lásù àsìmọ́ òun. Kẹ́mi máa ṣe mò lídì mọ́. Iná ni mo yí bá àdìdì wọn sáré fi sọmọ mi. Wọ́n ti gé tì mí mi ò lè gbọ́ tó ń sọ sí. Ilé tààmù túnà sí àṣà èrèfé àzàlẹ̀. Wàṣà èbò àbò àdòfin lọ sí ẹ̀ àdètò àdè. Ọlọ́mọ sọlá tari dọ́. Bákẹ́ nẹ́bí bó ṣe fẹ́ ni ọlọ́mọ. Wàá lọ ní ẹsẹ̀ àbí ìdíjọ́ ìdíjọ́.
àwọn atẹ́tẹ̀lá ànábì bá kẹ́ wọn dáadáa ní ọlọ́run. Allahumma salli ala sayyidina Muhammadin. Kẹ́ ànábì dáadáa ní ọlọ́run. Muhammadin. Ànábì o. Muhammadin. Àgbọ̀dọ̀dọ̀. Muhammadin. Ẹni ọlọ́run. Muhammadin. Àríkẹ́. Alladhi balagha qalbahu min jalalika. Ànábì tó ọ̀dà bálẹ̀bò tó fi dáa. Wa aynahu min jamalika. Ẹ̀yẹ bá yóò gbọ́ ànábì yóò fọ́ Fa'asisa fariyahu. Wa ayyadahu. ó dẹni tí a ní Mansura. wọn àbínú ẹ̀. Masrura. Ẹrú ẹ̀. وسلم تسليما مثل ذلك اللهم آمين. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتكديرنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها إنك في الحياة وبعد ọlọ́pọ̀ ẹjọ́ dàbẹ́ ẹjọ́ dàbẹ́. أمرتي àní ọkàn mi tí mo ní sẹ́. بسوء متعظتي ọkàn mi gẹ́gẹ́ ní kọ̀ntúrò mi ló ní máa ṣe bí. من جميع نزول الشيب والهرم ọkàn mi ní ò gbọ́dà sẹ́mi ò lémi ò gbọ́dà. ولا عدت من الفيل لجميل كرام oníṣẹ́rẹ̀ kátó ti síwájú yóò ìpàdé. لا يفيني على براسي غير متشم ewu dé kò tó ronú padà sẹ́. لو كنت أعلم ẹni mo lọ sọ yìí ní sẹ́. أني ما هو ẹni mo mọ̀ pé كيو tí ó ṣẹlẹ̀ yìí mi ò ní lè ṣe é ní sẹ́. كتبت سرا بدلي منه من mi كتب ò bá ti pa máa sírí láàrin من láàrin. لي برد جمالي من كواياتها ta ló fẹ́ dá mi padà báyìí sẹ́. كما يرد جماع الخير باللجوم ṣe bẹ́ẹ̀ sì ti bá ń lọ ànú wọ́n fi nǹkan wọ́n فلا ترم بالمعاصي má lọ rò bí gbé ẹsẹ̀. كسر شهواتها a kì í fi ẹsẹ̀ fọ́ ẹsẹ̀. إن الطعام يقوي شهوة النيم bọ́lọ́jú wo kòró bá rò ń jẹ ara rẹ̀ ó bá a ṣe. وأسر كتف لي àní ẹ̀mí dàbí ọmọ. إن تؤمنه wọ́n bá lọ شبالا lára bí ó ti máa ṣe lónìí. وبالرضاء وإن تفتمه ينفتم bọ́ bẹ́ẹ̀ dá padà yóò máa lọ bẹ́ẹ̀. أسر في وهذه أنت اليوم bẹ́ẹ̀ kẹ́mi ó borí rẹ̀ sẹ́. إن الهوى من تولى يسمي أو يسمي gbogbo ẹni tó gẹ̀ẹ́sì ìfẹ́ ẹnu wọ́n ṣubú. ورائعا àní máa darí ẹ̀. وهي في أعمال سائمة gbogbo ibi tó ọbẹ̀ fẹ́ ni kó máa gbà sẹ́. عيني أزدانت لمتها فلا تسمي tó bá ní ọ̀padà tètè padà lọ́jọ́ náà. ومحسنت لذة mélòó la fẹ́ kà ní ọgbà tó ní ọmọ ẹ̀dá lọ́jọ́. للطريقة لدى ètò lè ba ayé èèyàn jẹ́ ẹ̀mí ó ní. من حيث لم يدري أن السم في الدسم ìwọ ò ní màpá burú ti dé. وبشد سائسا wọ́n ní kọ́ fúnra òfúnra. من جوع ومن حتى الشبع bèbí bá gbọ́ ọbọ̀ bá tún yóò fúnra. وربما في مصوت شر من التخم ayọ́jọ́ mi ò lè jẹbi lọ. واستغفر الدموع máa sunkún gbogbo ògbà. من عين قد متلهت ojú tó ti kú kẹ́kẹ́ fún ẹ̀sẹ̀. من المعارم والزمهم يتندم máa kábàámà lẹ́kọ̀ọ́kẹ́ sẹ́. وخالف النفس máa yàgbẹ́ mi rẹ̀. والشيطان واسيما gbogbo ògbà kọ́ lọ́ọ́ máa jayé lọ́ọ́ máa ṣẹ́ lọ́ọ̀kì. بينهما ما أدرك النصيح فالدين tó bá tiẹ̀ ní ọmọ àṣẹ títí pátá. فلا تزي منهما mákàlẹ́ kankan nínú méjì. أسمع ولا حكما àtọ́níjà àtàdájọ́ ọ̀tá. أنت تعرف كيد القسم والحكم àtọ́níjà àtàdájọ́ ọ̀tá. أستغفر الله ọlọ́mọ ẹ̀fọ́ ní من قول إلى عمل àwọn ọ̀rọ̀ tí mo sọ tí mi ò ṣe akọ́níjì mi. لقد نسبت به نسلات زيوكم ẹ ti fẹnu sọ tó dáadáa wò ṣe. أمرتك الخير sábà mi mo ní ọ̀sẹ̀ dáadáa. لكن ما أمرت به èmi tí mo ní ọ̀sẹ̀ mi ò wá ṣe é tèmi sẹ́. bàbá sì takọ́ mú tún fàmọ́ kọ́ ò lè là ká sí dákì mo mi. ní o dúró èmi ò dúró sódà bẹ́ẹ̀. àtàbà wà ní tùkọ́ bọ̀ lálímọ̀ ó ti nà fìlàtà wàhálà mo sọ lè sí wa fàrídé wàhálà mo àsomé. Oya bọ́lá ya sọ́lé wa sẹ́lẹ̀. Láyé máa ní abàdà. Wàhálà bèbè kàkà yé. Rélé kọ́lé
kẹ́kọ̀ọ́lé. Ó yẹ pé Muhammadu Rasulullah. ẹ̀lànà ẹgbẹ́ Muhammadu Rasulullah. Sàlámùtù súnnẹ́tà mánìyà àyà sàlámà ìlà. Ó ṣàbòsí ní fún súnà ojú ẹ̀dá ẹni tó fún mi mọ̀nà sẹ́. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Ibi tá a Gbogbo lọ ayé jìnnà. wọ́n wájú. Àníṣìta kẹ́tí kọ́ dàmọ́ òdúrà ní wàrà mi. Ànábì yẹn náà fìlà ẹsẹ̀ rẹ̀ sì wú. Kí ló dé? Wàsádà mi ságà mi. Èmi gba ànábì tí ò gbà nìkan rí láyé. Àìṣà ọ̀hún látọ̀ wá. Yóò èmi gba ànábì tí ò gbà fún àkànní bẹ́ẹ̀. Àtàlí ìjára ti kàṣí ha. Mo ti ra falẹ̀ Ádámù. Ànábì nìyá jẹ tí ò gbọ́ ma. Ànábì nìyá jẹ tí ò gbọ́ Wàrọ̀ wa dá sí wúlíjì báàlù ṣùgbọ́n mi láàbí. Òkè wa bá ànábì pé owó wà náà. Adébùsí Olúwa dá mi náà. fàrà àyàmá sàmàmì. Ànábì ní dáadáa wo tó jù wọ́n lọ. Wàkàtà ti súdàwù. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Fi àdòrò ràtò. Bára ṣe ní tó ní bẹ̀rù ọlọ́run ṣiṣẹ́. Ìdàdọ̀rù ràtàlà tàdú àlàlí sọmi. Àìní rẹ̀ ò lè jẹ́ kẹ́ni tó lọ Àjàyè wọ́n máa sí bẹ́ ní ẹni. ìlàdùnìyà. Ayé ọ̀sẹ̀ wá bo. Dàrú àtùmọ̀. Ìní rẹ̀ ò lè borí ẹni tá a tó ní ẹ̀. Láwùláwù lámùtùkùrà jì dùnìyà. Ìdálẹ́ Ádámù. Orí rẹ̀ la fi dá ayé bò ló ti fẹ́ rí bẹ́ẹ̀. Muhammadu seye dole kaona ewa takola ne wali vari ko ene mene orobe wa mene oya Maulaya salli wa sallim. anabi ni Daimani abada. Ala habibika kai bile kale kekole. nabi yunali abiru nai Ọ̀gá tèmi ni kọ̀mánà. Kọ̀mánà ànábì ni. fala ahadun Bàbá ẹnìkan ò tó bẹ́ẹ̀ láyé. abara fi kolila minhu wala Bí nabi ànábì bá kọ̀mánì bàbá ẹnìkan ò lè lọ́wọ́ ò lè lọ́wọ́. Wale habebo lele torija shafato lebole aole menale awa limokota oya Maulaya salli wa sallim. oyo gba nabi rara abura wadan Daimani abada. Ala habibika kai bile kale kekole. ayilala Ọgbẹ́yìn anabi yo yo gba nabi bani Ọgbẹ́yìn sọ́dọ̀ ẹgbẹ̀rún wa nabi dada. Bùrùdà 2025. Fali mustabusiku nabi Gbogbo owó tó wá tó tẹ̀lé ìtànábì o. mustabusiku nabi habule kẹrẹ mufasi. Ìwọ gẹ́gẹ́ ló wà lójú ọ̀nà mẹ́gbàdà mẹ́sàn-án. Fakọ nabi yiyi nafi alike wafi koloke walamo yodano fe eleme walakara. Oyo Maulaya salli wa sallim. anabi mi o. Daimani abada. Ìbámu múri tààrà àtúrà ó ti wọlé. Àjọwá kí àdábì dáadé. Bile kale kekole. Wàkúlòhó Gbogbo ànábì mọ́tà dúró. mi rasule tẹ̀mí sùn. Gbogbo ànábì ló gbàgbára lára ànábì. Kàlífà mi lálíbárì àwòrán ṣìfà mi náà díyà. Bọ̀ mẹ́wọ̀ pa Musa ìmọ̀lẹ̀ ànábì wà bẹ́ẹ̀. Wàwá kì í fún Nàlàdé yìí. Oníkàlùkù ló mọ lẹ́kùn lọ́dọ̀ ànábì. Ìdá àdìmú. Lọ́jọ́ tá a mẹ́jọ pàdé wọn mẹni tí ó kọ́ wọlé. Nínú kìtọ̀ tí lè ilimi àwọn mi. Ṣàkìlà tí lè kàdé. Bàbá ní ẹ sọ̀rọ̀ wọn mẹni tí ó kọ́ sọ̀rọ̀. Àwùwà lẹ́bí dáhùnmá wá. Náà ó wá sọ̀rọ̀ tó. Kí ló wí? Tọ́wọ́ ṣe tọ́fà ọ̀rọ̀ mi bá. Báyìí ó ná sáré. Óyá. Maulaya salli wa sallim. Óyá. Daimani abada. Kí ló wí? Ala habibika kai bile kale kekole. Allahumma salli ala sayyidina Muhammadin. Ọlọ́mọ gánà
tèmi ni. Salatu habibu biya ilayya al-ibadata wal hasana. Salatu eléyìí mọ̀kìtàríyà ni kó máa bá àlùmọ̀kìtàrù ànábì. Wa tunaki biya qalbi min jami'i zulumat. Ẹ̀fẹ̀ mi wà mẹ́ ẹ̀mẹ́jì àrọ́rọ̀ ọlọ́dọ̀rọ̀ mẹ́. Wa tarhamuni biya fil hayat. Ẹ̀jẹ̀ ara ànúgbà láyé. Wa fil mamati ya rabbal alamin. Munazahu wa sharikin Lẹ́jẹ̀ ẹni tó mọ̀ ni kò lọ́dọ̀ gúnjẹ́. fi mahasinihi. Níbi dáadáa tọ́lọ́mọ bá mi gbé lẹ̀ fún ni. Bajawaru li usini fi kẹrù mukọsimi. Ìtọ́lọ̀ bu ànábì wọn àlẹ́gbẹ̀ ìgbàlọ́dọ̀ mi iṣẹ́. Dámẹ́dà àti wúnà sọ́ra. Òdodo. Tí àbí mú. Gbogbo táwọn kìrìsìtẹ́nì pa ànábì tí wọ́n kú ọ̀nbẹ́. Pàkó bí mẹ́sì ìtàmẹ́dì àǹfì wà tàkì. Má gbé lọ́mọ ọlọ́run, àmọ́ gbogbo tó dà máa gbé bẹ́ẹ̀. Wá ṣubú ìlà láti. Wọ́n ànábì dáadáa kọ́ pé ní. Bá ṣì tàmí ṣàràfì. Wọ́n lè gba ànábì lógo ògo. Wà súyì ògo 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 ògo. Ẹ̀yọ̀ bọ́ ànábì. Sallallahu alaihi wasallam. Wà súyì lábàdìní. Má ṣì tàmí ní. Gbogbo tó bá tóbi ní kò fún ànábì tẹ́yà. Inna fadila rasulillahi salam. Adobayo ibadihu datiko. Oh yeah. Wàhálà ya sọ́ọ̀lì wá sẹ́lẹ̀. Ẹ̀yọ̀ fún ànábì dáadáa. Ìmọ̀ ni àbàdà. Àlà bíbí làgbọ́ ilé kọ́lé kọ́lé mi. Láwọn náà sábà ti fọ́dúrà. Yé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ wọlé ẹ wọlé ẹ wọlé. Yàtú ìlọ́mọ. Yẹ́sì ẹ̀xpẹ́rímẹ́ǹtì ńláńlá kan sẹ́, àní ìdíjà nábì sẹ́. Àyàsímù iná yòdìyà. Dárí sáré. Tábà gbé orúkọ ànábì wọnú láàbù. Tábà gbé lọ gbé àtọ̀ tí ò lọ ma tábà fi síbẹ̀. Orúkọ ànábì ó dùn. Àyàsímù iná yòdìyà. Dárí sáré mami. Tábà gba spáàmù àgẹ̀yìn tó fọ́kọ ànábì kan nínú láàbù yóò dọ̀ ma. Lámúyẹ́kú tẹ̀yìn náà. Lọ́dà wò lọ́dà wò. Bí máa bá yà ní òkúlù bí. Ẹ lọ́nu láàbù ẹ lọ́dà wò. Irisani alẹ́ iná wà lámúdábì. Lámúdáyìmí. Ó ní ara ọlọ́run ló fà nábì sí. Ayaliwara. Ayaliwara. Mustafa Muhammadu. Mustafa Muhammadu. Yasin Muhammadu. Emi Muhammadu. Mudasiru Muhammadu. Muzahiru Muhammadu. Muhammadu Muhammadu Muhammadu. Ayaliwara. Bàbá mi àgbà alákànní ayaliwara. Fáàmù Mànáwù Màlẹ́sà Yorùbá. Àní ìjíjà nábì ó ka gbogbo lẹ̀kún lẹ́nì. Wíbi wálébù níbi ìkẹyọ̀ fún fàyè. Ní kọ̀rọ̀ ní gbangba náà nábì ti lágbára lọ́dún. Kàṣàbùsì fi lára fi ń kàṣàbùsì. Nábì ọ̀rọ̀ ní. Kàṣàbùsì tẹ̀sẹ̀ haru. Bàbá alákànní. Yóòrùn oòrùn. Wálé wálé. Wọ́n bọ̀rù sẹ́rí. Wọ́n bọ̀ sẹ́rí. Wóòrùn. Sọ́ọ́ni bọ̀ ìwà. Oòrùn. Wọ́n ní bá nàbì sẹ́rí nìyẹn. Ayọ̀ bọ̀ nàbì dáadáa. Sallallahu alaihi wasallam. Kàṣàbùsì tẹ̀sẹ̀ haru. Nábì dàbí òrùn ní sẹ́ẹ̀. Lílì àìní èdè mi bọ̀ òde. Bọ́ọ̀bẹ wo dàbí òrùn ó kéré lọ́gẹ́. Sọ̀gìrì náà táwọn àtúnkì ló tọ́ ìfàmì ní àmọ́ mi. Òrùn kéré lọ́gẹ́ àmọ́tọ̀ ọbẹ̀ súnmọ́ ayọ́. Akẹ́bà Yúdírì kù fi dùn níyà. Akíkọ̀tà wù. Kọ́mù níyà mú tasàlá o. Àdéhùn nílé olú. Àwọn tẹ̀sí sùn lọ́wọ́ àlè dá jíjà lẹ́nu. Bàbá bò lágọ́lé níbi fi àná o. Bàṣà kìlọ̀ wí. Wà á nà o. Ká èrò kalẹ̀. Kẹ́lá kò lébè. Mawla ya sọ́ọ̀lì wá sẹ́lẹ̀. Wàsẹ́lì mú o. Daimani abada. Àlà. Habibi kakọ́lé. Ilé kọ́lé kíkọ́lé.
rusulu likiramu biha. gbogbo ọjọ́ tí wọ́n gbà náà tí ó pa àwọn ànábì. Fàyínà máa ta sọ̀lá sí mi lórí ibi. ara ànábì náà ti kọ́ náà sí lọ́gbọ̀n bẹ́ẹ̀. Fàyínà wù sàmùsù fọ́dílé. ànábì gẹ́gẹ́ lóòrò. Kàwá kíbu wa. àwọn ní gbogbo àwọn tó kù bá jẹ́. Yòsìkiri náà ní wàrà iná sì fi dùlà mi. ànábì ò bá yọ òṣùpá òdejọ́ bàjẹ́. Akiri mi kálíkì nàbí yé. ó ní rọrùn wọn lọ fẹ́ rọ̀ṣùpá. Sàdáwò kólókó. báwo ló ṣe fẹ́ ṣe é. Bèlè ó sì ní mo ti sẹ́mi lé. Bèlè bí ṣe ni mo tẹ̀ sí mi. ànábì là nírú ẹ̀. Láti fi tàrà fi. àràwọ̀ là ànábì ṣe. Wálé bá dé fi ṣàrà fi. òdòdó là ànábì nínú àwọn. Wálé bá dé fi kára mi. Wàdà fi mọ́ mi. gbàgbé rẹ̀ ìgbàlá ànábì. Kàánà wúwá wà fárídùn. ànábì dàbí òdì kan tó Fi jàlá láti. ó dáadáa wà bá a nílẹ̀. Bí a sì kárí ìdàgbẹ́lẹ̀ kọ̀ wúwà fi àṣà mi. ànábì bá kọ̀ tó dáadáa. Kàánà máa ń lùwúlùwú nígbà tí mo fi sọ́dà dà. gẹ́gẹ́ bí àlúlù tá a gbé sí. Mi máa dìde máa ń fi kí mi ní o àwọn ọmọ tẹ̀sí mi. ànábì bá ń sọ̀rọ̀ tí bá. Láti ìgbà yá di lóòótọ́. Ìbá sọ́mọ àgùnmọ̀ o, tó bẹ́ẹ̀ ni mo ṣàṣe ké ọ. Tẹ́lẹ̀ o, wà mo lè ta tèmi o. Mo láyà sọ níwà sẹ́lẹ̀ o. Táyé mọ̀ ní àbàdà. Alábẹ́rẹ́ kàkà ẹ̀, elégbàlẹ̀ kẹ́kọ̀ọ́ lé mi. Àbánamọ̀ ò lè dùn ó kẹ̀kẹ́. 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 Àbánamọ̀ ò lè dùn ó. Àbánamọ̀ ò lè dùn ó. À ń tẹ̀lé ọ sórí. Láti bá ọmọ dáadáa yé. Lẹ́lẹ́ o, àwọn ọmọ dáadáa yé. Mọ́lá yà sọ́ọ́lì wà sẹ́lẹ̀. Táyé wà ní àbàdà. Aláàbẹ̀rẹ̀ gbàgbọ́ lẹ̀. Ilé kọ́lé kíkó lẹ́rẹ̀. Ìyàwó mo ta fara sábì ilé fúnṣù. ọjọ́ tẹ́fẹ́ ànábì mẹ́wàá ṣẹlẹ̀ onírú wọn ní Ànàmọ́. àwọn ìjọba fúrùsù mẹ́wàá ṣẹlẹ̀ ní onírú. Ànàmọ́. dúró díẹ̀ díẹ̀ máa tẹ̀lé wọn ní. Kọ̀dí ó ti rú mi ò lóde lè bó sì wá ní kọ́ni. ọjọ́ tẹ́fẹ́ ànábì wọ́n gbà pé wàhálà dé bá wọn. Bàbá àtàyè wà nù kí sí o. fẹ́ẹ̀sì lọ́dà kíṣìlá mẹ́kàlẹ̀. Màá wà mú sọ́bí o. fẹ́ẹ̀sì náà yà lọ́jọ́ sí lọ́jọ́ tẹ́fẹ́ Sábúlì àti àbíkí sí wa kẹ́yìn wà fún lítẹ́sí mi. gbogbo àwọn náà kó jọ gbogbo wọn tún kálẹ̀. Wà náà wò ká mi dọ̀tí lè àfáàsì mi ní àṣàfin. èyí tí ì ṣe náà so mi lọ́jọ́ tẹ́fẹ́. Àlẹ́ yìí wà náà rò sa ilẹ̀ àìní mi sọ́dọ̀ mi. èyí tó ń so mi ṣe náà lọ́jọ́ tẹ́fẹ́. Wà sàásà. ẹ̀yẹ́ lọ́lú kan tí mi Àwọn ń sẹ́. sáádà tí mo wà ìrọ̀tù wá. lómi tó gbé èèyàn bọ ìgbésẹ̀. Màbúdà wá rí dùwà bìlẹ̀ bọ́ èsì yìí náà sọ mi. ọjọ́ tẹ́fẹ́ ànábì wọn àfẹ̀yàn bomi náà. Ànábì náà rí. èyí tí wọ́n ń ṣe náà lọ́jọ́ Àbílí máa yí mi balà lé o. ó wá sọ mi omi tutù iná gbọ́dọ̀. Ó sì náà wà bílí máa yí máa bí náà rí mi dọ́rọ̀ mi. iná tutù omi gbóná omi gbóná. Wàlìjì nù tààtì fún. àwọn àrùjẹ̀nu wọn fọ́ Hello, wàlìjì nù tààtì fún. Hello, hello, wàlìjì nù tààtì fún. àwọn àrùjẹ̀nu connect. Wàlẹ̀ àníwárù sáàtì àtún. wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìmọ̀lẹ̀ ní sẹ́yìn. Wàlẹ̀ àkúyẹ́ bí ọrùn mi máa náà wà mí kálí mi. gbogbo dáadé la lọ àkódodo náà. Àmú àsọ̀mú. àmọ́ wọn lérí ojú wa. Àìlànà olùbàṣà ìrìlámù. báwo ni ẹ ṣe fẹ́ rí àti fojú rò sí. Tùsìmá wà bárí kọ̀tùlì ìzáàrí lámùtúsámí. kí ni ẹ fẹ́ fi rí àti fọ́. Mímbà dìmá. wọ́n dẹ̀ ti sọ Akíbàrọ̀ lè àkíwá màkà inú. wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé màlẹ̀ ń bọ̀. Yánà dínà òmùlẹ̀mọ̀ wá jẹ̀ lámúyákú. wọ́n lẹ́lẹ̀ jẹ́ ìṣe yìí ẹ̀ ń ṣe fún wa. Wàhádà máa yànú. nígbà táwọn náà fojú rí. Fẹ́lẹ̀ òfurufú bí mi ṣùbí. láti sábà iná jẹ́ bọ́. Òǹkọ́dọ̀ tí ń wá fúkọ̀ máa fèlè àrídì mi sọ́nà mi. gbogbo ọ̀sán tó lẹ̀ ní nábọ̀. Àtàgàdá.
منعزم àwọn àlùjọ ló tọ́jú ọ̀rọ̀ kọ́ sábà. من الشياطين يقف إبرا منعزم wọ́n rọ̀ padà níwọ̀n كأنه أبطال أبرات أو أسكه بالأصابع أتيرم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم الذي توجته بمقامة العالية العظمى. اللهم صل وسلم على سيدنا محمد الذي قاد السفينة العالم إلى ساتي الله وعلى آله الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون وعلى أصحابه الذين يؤمنون بما أنزل إليه وما أنزل من قبله وبالآخرة هم يوقنون أولئك على من ربهم وأولئك هم المفلحون. Bada desibi bibotini wọ́n ti ṣàfọ̀mọ́ lọ́wọ́ àtẹ́bìkan tó sáré padà. Nabuzali musabi fi ashai politekimi. gẹ́gẹ́ bá ti ṣàfọ̀mọ́ lọ́wọ́ àtẹ́bìkan tó sáré. Yatili dawatili ashija musajidata emushi ileyala saki bila boda. Oya mola ya sali wa sali daimani abada ala wewe kakae elekaleke kole. Oya egbe Muhammadu Rasulullah. Elano egbe Muhammadu Rasulullah. Kana masatarasi àdéjọ́ ìtọ́sẹ̀ lọ́jọ́ satirali makatabati Mu'jizatu Rasul. furuha min badi ilekati bilakomi ànábì gbégi ìfẹsẹ̀ àríwá bá. fitilali kamamati ìlànà ní sábà. akese sarasarata gbogbo ibi tí máa lọ náà tẹ̀lé lọ. taki alawati sibili ajiriami bá ànábì bá wọnú òrùn nípa o. akisamutu bili kọmarili munshaki mo búra ní pẹ̀lú Ìdílẹ́láwo. ànábì ní kankan. mikọlibi yini sibata kaburu rọtali kọsami ànábì ní kankan bó bá wù yóò sí bẹ́ẹ̀. wàmà awalika kankan bẹ̀ ò kankan rò yín náà. kaire wàmí ní karami ànábì wọnú gárò ìrá ìrá. wàkúlù tọ́lífì minali kufari aluwati àwọn kẹfẹ́ ní débi àwọn àbá bẹ́ẹ̀. asidi kò fele gari ànábì bẹ̀ níbi bẹ̀ lọ́jọ́ náà. wasidiki kò lamuyarima kò sọ yín nílà Abubakar náà bẹ́ẹ̀. wàhù yakulu nama mi kari mini arimi wọ́n ní kò sẹ́yìn nínú kòtò eléyìí sẹ́yìn. wanole ama wọ́n lọ́la àtàkùn eléyìí sẹ́yìn. wanole akabu kala eléyìí àdàbà lóye. wẹ́ẹ̀lì bariyati lamutu saji wa lamutu ami. aláǹtakùn ọ̀tàwé yà. Wíkọ̀ yàtọ̀ lẹ́yìn àgẹ̀mẹ́tì àmọ̀dọ̀ àbàtì nígbà dúró ìwádìí alẹ́ mídọ́lẹ̀ òtó mẹ́yọ́. Àwòlá yasọ̀ lè wá sẹ́. Dàìmọ̀ ní àbàdà aláàbẹ̀bẹ̀ kàkà elekaleke koleme. Masama ni damu daima. ó yá wo bí wo bí wo bí wo sí wo bí. wà á gbọ́dọ̀. kò sọ yín ní wá gbọ́. ó ní tó bá fẹ́ lé díẹ̀
Onísọ́bà lé yaba tó fẹ́ sọ. dàgbàwù tó fẹ́ yí díẹ̀ Òṣò yìí ló sọ bẹ́ẹ̀. máa sáàmà ní dáhùn Onísọ́bà lé mélòmíì yóò lọ sọ́ọ̀sù yóò lọ pásítọ̀ ní tún bí. àmọ́ Ọ̀ṣun lè lọ bomi Ọ̀ṣun kó lò ó. ìtẹ́lì kọ̀ọ̀kan bá ní ibẹ̀ ló máa lọ. Ibẹ̀ ni ó lọ ọmọ onífà ó lè lọ bí ifá rẹ̀. ilá wà ní lítújì wàrà mi ò lámúyúdọ́ Ó mi. ní bí mẹ́gbẹ́ ànábì lórí ìṣòro yóò yẹjú. wà láti Lásìkò iná dára ẹni níyàgì. Ó ní mi nígbà ànábì òmóore wá kó mọ̀ mú wá. Ilá sítàlámùtù nàdá mi nà fáìrì mùsítàlámì. Bí bá ní ó mú wá yóò mú wá ní ànábì. Àtúnkì ìwáyà. Ó ní má jiyàn ò sábà láti yọ. Ìwọ́yà ò ìnálà ò. Ìta ànábì gbọ́ ìwọ ògbọ́ o. Olùbẹ̀ni ìzáná màtílẹ̀ àìná ní lámúyánná. Ìta ànábì bá ti jú ó là dojú ti. wàlákà Àyínà ológe Lẹ́yìn ìta ànábì bá làtà. nínú òwátì. Kọ́ndẹ̀bì lọ́lọ́ wà sẹ́yìn. bàlàdẹ́sẹ̀ ló ń kàrú fi Àlùmọ́ tẹ́lẹ̀ mi. Má dára rẹ̀ láàmú ànábì. Àkàlọ́. Kábíyèsí alárùwọ̀. Kọ́lá ò máa wáyò bèbò kò dásà mi o. Wàhálà náà bẹ́ẹ̀ ò ní àlá. Wà ébè èmọ̀ dá. Bóyá Màólà yà sọ́ọ̀lì wà sẹ́lẹ̀. Káìwá ní àbàdà. Àlà mi mi kàkà ẹ̀. Elébọ̀lẹ̀ gbẹ̀bọ̀lẹ̀ mẹ́. káwọn abúlé àti wọ́n sọ̀pá Ànábì wo wò ó tún bá wò ó sí. lámùsí Sàtò. Ànábì yóò lajú afọ́jú owó adẹ́tẹ̀. Ànábì wò ó. àti lákọ̀tí ẹ̀rọ bá mi rí kíkọ́ sí rí mọ́. Lọ́jọ́ tí dààmú wọnú ìlú ànábì ṣẹ́gun. wàhálà tí sanata sábà dá wa tù. Ọjọ́ tí wọ́n pọ̀ olúgbọ́lá ànábì ló ṣàdúrà. Ata akatigoro ata fili asumi dumi. Èwo ló ṣe wọ ọ̀gá Alikọ̀ tí wọ́n lè ṣàdúrà fún. Ìyáàrí nígbà. Àní sí ànábì. Àókìlì tuli mi tán àbíyá. Lọ́jọ́ tí ànábì bẹ̀ lọ́wọ́ àdúrà. Sailu mi nálíyá mi àwòsàn ìlú mi nálí àrí mi. Ànábì ní kọjú òwúrọ̀ òjò sí rọ̀ lọ́jọ́. Dání wà. Ànábì sọ ní. kéré Dání. fẹ́mi sílẹ̀. Dúró point of view. wọ́n ìtí wọ́n rí ọ̀tọ̀. Masha Allah. dúró dání fẹ́mi sílẹ̀. Fìmílẹ̀. dání wà wá síbi yá. Ó ní fèmílẹ̀ mi ò ní gbọ́ tí wọ́n sọ. Ayá ti lẹ́hu gbọ́rọ̀ tí. Mi fèmí rí ní ìwọ orí ní tiẹ̀. òwúrọ̀ Kúrò náà kárí rí kìrọ̀ láìláì àlàálá mi. Ìtọ́lọ́gbà nẹ́bí yẹn sẹ́mi kò hàn sí. dúró yàtọ̀ yàtọ̀ sí náà. Àníṣe mélòó la ti fẹ́ kẹ́? Wáyé àmúṣẹ́sì mú. Bàbá rí góòlù yóò máa jọ ẹ̀. Wàlá ìsàyà ń kùsù wáyé wáyé àmúṣẹ́sì mi. Tutù góòlù ká góòlù náà. Mata tó wúlò á máa ní Màdínà. Àwọn táǹkì wọn ṣàṣejù. Má fi mi dára mi lé àkàlà kí wá ṣí ẹ̀mí. Gbogbo àwọn táǹkì ànábì wù. Ayatu hakim. Àwọn ohun àmì òdodo. Ẹ̀rọ àmàlì mú dára tún. Ànábì lọ́lọ́pọ̀ ní gbogbo ẹ̀ṣẹ̀. Wàdí mọ̀ tún sí bàtún lè mọ̀ òṣù bèbílì gíga mi. Ànábì lọ́lọ́ ní kó máa gba gbogbo ẹ̀. lábúlé ibẹ̀ ní bí sàmánì. Àníṣe kò papọ̀ mẹ́gbà Wàyí kẹ́kẹ́. àtúkù bí ònà. Ìtọ́lọ̀pù ànábì gbogbo. Adéyé Fàádì wà ní àdé wà ní rábì. Ó sọ̀rọ̀ àná ó sọ̀rọ̀ òní. Yàtọ̀ sí àdé iná. Ibẹ̀ láàrin wa. Àwọn ikú làbò jíjà sí. Ó ju gbogbo dọ́kù èèyàn lọ. Nínà nàbí yìnà ìzìjà àti wà lámúyánú. Ọ̀pá Mùsàdà àárín bá. Àwọn àkà máa tún. Ràkúnmi Sálíùdà. Àwọn àkà máa tún. Ọ̀gá Súlẹ̀ Ìmánàdà. Àwọn àkà máa tún. Ọ̀gá Ibrahimàdà. Àmàlù kí nàbí ṣúgbà yìí. Gbogbo ànábì mọ́mọ́ òjísà lọ́ní. Bíbí ṣì bá kí wà máa bẹ̀rù kí nàbí ní ọ̀gá mi. Ànábì ní ti tẹ̀lé èmi ò ní mú lọ. Ala bebe gaga
Alhamdulillah. Abada. Kò easy. Abẹ́lẹ̀ kàkà yá. Ìdílé balẹ̀ gbẹ̀kọ́ lẹ́nu. Kọ́ra ti bì á inú kọ́ríyá. Ẹni bá ka Kùránì ojú rẹ̀ ó tutù. Àbólítù là ó. Omi ọwọ́ rẹ̀ àfẹ́sọ̀ lọ kiri mò ní. Lákọ̀dí sọ́kì tàbí abúlé láì fà tẹ́sí Mo lọ sí bálánsì má padà má fi lẹ̀. tẹ́tí ló wá kí fàtà ń. Tó bá ka Kùránì tó fi bẹ̀rù. Ìyẹn àrínárì làbọ̀. Tó bá jẹ́ nánà lọ fẹ́ wọ̀. Àti fàtà ara làbọ̀ mi wíìlì ní aṣábí mi. Gbogbo wíìlì ní Kùránì àgbọ̀nẹ́ ni. Kàdà abẹ́ odò. Àníṣe Àlùkùránì. Dàbúyá tó lè wojú mi. Àbàtà omi tí máa tutù ojú ni. Nínú sọ́ọ̀tì wà kọ́díjà wò kálí wò mọ́ mi. Ọ̀ lè fojú alálìkùránì wojú olókogoro. Wàyà sí rántí. Olókogoro àti alálìkùránì. Kálí mi zá ni màá dálá tán. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe máa wò. Fàlìkìsì tún mi gẹ̀rì àfínàsì láwùyẹ kó. Ojú alálìkùránì bá tún lé wò. Yàrá sábà mi àdúgbò. Àníṣe Wàyù bí wà. ẹni tí ń tako Kùránì má fara wé. Wà wà ìnulẹ̀ àti ìfà ìmí. Mo máa ti ṣe ni. Ọdẹ tó kéré lé ayé lọ́nà. Àṣàbò ṣe mi ọmọdé. Wáyọ̀ kéré lé ọmọ bá. Mọ̀lẹ́ rà èmi sọ̀dọ̀ mi. Mọ̀lá yà sọ́ọ̀lì wà sọ́ọ̀lì. Dáre mọ̀lẹ́ àbàdà. Àlà àbẹ̀
mi rusuli kunna akiwa mali uma. Ọ̀gá lọ́lọ́pọ̀ ọ̀gá wa, àwa náà ọmọ ọ̀gá ni wá. Àti kùlù bàgẹ́dà. Àníṣe bíbí Báwo bí fati. ó dẹ́rù bà wọ́n ọ̀tá rẹ̀ yẹ́yẹ́. Kànáfù àti ní àjìbára ti kò fún láàmì nálé kan mi. Ó dà gẹ́gẹ́ bí ìkìnnìún tó yọ ságbó àgùntàn. Mọ́sálà yẹn ní kò wù mú. Ànábì yọ sí wọn sẹ́. Tí kò lè mú tààrà kí. Ogun bá dé gẹ̀fẹ̀rí sá. Àtà akáwọ́ mi ní kọ̀nà làmọ́ ní àláwá lọ́mí. Báwọn gẹ̀fẹ̀rí bá bá pàdé àwọn àgùntàn. Wà lórí fi rọ̀rọ̀. Wọ́n fẹ́ sá fún wọn ní sẹ́. Pàkádò yẹ kíbi tún nàbí. Wọ́n bí wọn dá akẹ́dúró níbi táwọn ti Àṣìlá àṣà láti máa lè ní báyìí wá wọ́n ká mi. Wọ́n dà gẹ́gẹ́ bí kóríkótà rẹ̀ kọjá kúrẹ́. Bẹ̀rù ní làyálí. Àníṣe òru ẹ̀ máa lọ ní. Màláyà ni Rúnà ní dàtà. Àwọn sàábì ò fẹ́ máa yé rẹ̀. Màlámù yakún mi làyálí ní aṣọ òkèlè Tí ò omi. bá ti bọ́ sígbà tí ò sógun wọ́n jà. Àná máa dín ọjọ́ ìfún. Àníṣe ẹ̀sìn dàbí àlejò. Alásàtà. Tó bọ́ síwájú wọn tẹ́ ń sọ ọdẹ. Ìkúnlé kọ́rí mi ní ìlànà mi ẹ̀yà kọ́rí mi. Bàtà kan bẹ́ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ wọn bẹ́ orí ẹ̀. Yẹ̀dúrú bára kọ̀ mí sí. Àníṣe ànábì àmà wà ọ̀fà Fáwọn ọkọ̀ kọ̀ sàbí àti. ànábì àmà kọ̀ntró ogun. Yẹ́rì mi bí mo jí mi nálẹ̀ àbùtọ́ lè mú lé dádì mi. Ànábì gẹ́gẹ́ ni kọ̀mándà. Ikú lè mú dádì mi. When we are talking about Nílá ìmú tásí mi. commander was Rasulullah. Yàsìtú mi mú sí dáàsì ní ìpínlẹ̀ kókó ni mo ti The sọ́ni. Mujahid was Rasulullah. Àtàgàdá tí mi làtúlí ìsìlámì wáyé mi. Prince of mankind was Rasulullah. Ìpàdégúrí bàtà ẹ̀ àwọn oṣù látàgbà yìí. First husband was Rasulullah. Àtúkò látàní àbàdà. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀kọ́ èrí àbí o. Wàkọ́ èrí balẹ̀ ní wàlámù. Táyé tàbí wàlámù táyé mi. Oyè ọ̀la yàtọ̀ lé wàsálẹ̀. Dáyé máa ní àbàdà. Àlà àbẹ̀rẹ̀ kàkọ́ ẹ̀. Ilé kalẹ̀ kéko lé. Òkúlé jìbáàlù. Àníṣe ànábì o. Fàṣálẹ̀ àdéhùn máa sọ dínà òun. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó bá wọn sàábé jà. Mọ́sẹ̀ ọ̀rá mi ni òun mi kò lè mú sí dání. Àgbákò sàbújá ni ẹ lọ wo mú ẹ̀. Wàsálẹ̀ wùdá. Ẹ lọ wo mú ẹ̀. Ẹ lọ wo mú ẹ̀. Wàsálẹ̀ bàdìrà wàsálẹ̀ wùdá. Ọlọ́run náà máa gẹ́mú ẹ̀ wọ́n gẹ́mú ẹ̀. Fùsùlà àti fìlà òun àdé àmì dálúwà kan. Ẹsẹ̀ rẹ̀ sí mu hu alẹ́ ní kòròtò. Àìlèmọ́ sí dàrí ni. Ẹ lọ wo kòròtò Àbújá ni. Òwúrọ̀ àmbàdà máa wà dátì. Wọ́n dẹ̀bi ogun wọ́n gé. Ìnáni ìdákùn làmú sí wá dé mi náà nínú mi. Ojú òtẹ̀lá nábì lójú ogun. Wálé káàtì bí náà súnmọ́lé káàtì máa kára káàtì. Wọ́n dẹ̀ dúró de. Ìlàmú máa ń fàjì sí mi wọ́ ìrọ̀mú ní àjí mi. Bọ́dà ti dẹ̀bi ogun wọ́n tẹ̀ ká. Ṣáàkì sì láàyè. Ànábì. Làwọn sì máa tún máa yí tún. Wọ́n dá dúró wọ́n dá wọn mà níbẹ̀. Wàlúwàrí dùn yẹ́ mú tẹ̀sùn bí sí máa mi náà sálámì. Lọ́jọ́ tó bá ti dé báyìí wọ́n dá wọn mà dẹ́. Kúni ilé ìkàríyàwó náà sí mi náà ṣọ́wọ́. Máa dọ̀ wọ́n máa wí ni. Fata sabu sọ̀rọ̀ fi àkìmáàmì kúnlá kámi. Bàbá ti débẹ̀ olúwa. Àná omi lò ó, lélẹ̀ fa èlé náà mo tún rí bá. Ẹ̀jẹ̀ àwí bẹ́ẹ̀ náà mo tún rú bá. Ẹ̀jẹ̀ àwí bẹ́ẹ̀ náà mo tún rú bá. Ilé wí náà mo tún rú bá. Náà mo tún rú bá. Níṣẹ́ dátẹ́lẹ̀ àtìlẹ́lá, méṣe dátẹ́lẹ̀ òṣòmẹ́. Ọ̀sẹ̀ polówó lè dá, bẹ́ẹ̀ bá ṣe farọ́kọ̀. Wá máa tún fàlẹ́ kó báyé, nálẹ́ bá mi wálé bó bẹ́ẹ̀. Ọ̀la yàtọ̀ lè wá sọ́lẹ̀. Táyé máa ní àbàdà. Àlà àbẹ̀rẹ̀ gàdá ẹ̀, lélẹ̀ kalẹ̀ kẹ́kọ̀ọ́ mẹ́mẹ́. Wà má tàkùn bí wà tún lè láyé nù síràtù. Wà ní tó bá wà á dúró dùn ànábì sẹ́. Ìtàlíkọ̀ wúlíwú sí dùn fi àjà mi àtẹ̀jí mi. Ẹni tó ní ànábì àtẹni tó ṣe òbí Ìbálàtàkà mi wà níyẹn o. wọ́n fi wé owó ra wọn láíláí. Báyọ̀ àmúta sí mi. Gbogbo ànábì kọ̀ọ̀kan
nìkan lọ́wọ́ láàrin. ìwà lámìnì àdúgbò ìgbà èrò mú tásí mi. Gbogbo ọ̀tẹ́gọ̀ kan náà sí dànù lọ́wọ́. Àlàó fíìsì mi láti. Ànábì lọ́la ní dànù. Kàlẹ́ ìdí ọ̀làmàlẹ̀ àṣìbáàlì fi ajá mi. Ànábì lọ́la ní ṣubú dànù. Àbújá láti kẹ́lí máa tún láàyè ní jáde. Bẹ́ẹ̀ la fẹ́ kà nínú ọjọ́ ọ̀rọ̀ náà. Ìwà kẹ́mú kẹsàn-án ní mo rà nù mí tásí mi. Òdodo ọmọ àti lọ́wọ́. Àkàbẹ̀lẹ̀ lẹ́mẹ̀lẹ́lẹ̀ òwe èèmọ̀ jísàtà fẹ́lẹ́jà eléyà ti wá tàdé ìfẹ́lẹ́ yọ̀tọ̀ Màólà yà sọ́ọ̀lẹ̀ wá sẹ́ẹ̀. Dáìmọ̀ ní àbàdà àlà àbẹ̀wẹ̀ gbàgbà elégalè ẹ̀gbọ́lẹ̀. Àdàbòtò orí màdìyẹ Ẹtí mo ní mo fọ̀ nábì. Mo kí àṣẹjì ló bí. mi bá ní mi ò bá ṣẹ́jú báyìí lọ. Zunuba umuri màdọ́ fi ṣe ìwádìí fi Ẹsẹ̀ dábì. ti kọjá àti ṣẹ̀rá lórí ká tó bá dà. Ìkọlà dá. Àwa náà ṣèwé rí. Wọ́n ti ṣá wá kíbo. Irú ayé wo la jẹ́ ní ibùsọ̀ ẹni ló sọ bẹ́ẹ̀. Àná yìí bí ìmọ̀ àdìyó mi nánà Ó àbí. là lọ kílọ̀bù rí kódà tó lọ dùn. Àbátú káyọ̀sí bá. Ó ní gbogbo ẹni tó Ìdá àlàtàyé ni wà mọ́. wèrè níjọ́ máa dé. Àṣọ́lí tún ilé àlàlẹ́ àná mi wá nádà mi. Ó ní kí la fẹ́ bọ̀ mí tá a lọ ẹ̀. Àyà kàṣà. Ẹ wá wo òfò tó ṣe é. Sí ìdá àti ẹ̀. Ẹ bá wo òfò tó ṣe é. Lámúdá ṣìkàrí ní nàbí dùnìyà wà lámúdá súnmí. Ẹni tó gbọ́rùn tó fi ra yóò ṣòfò. Wà máa ń yàgbé àjìlá Ẹni tó bá ta tó yá. ní òye àjìlí. Tó wá ta tí ò yá tó fi ra Ìyàwó lọ́yà. ìyàwó ní gàbùnù fi ìgbà ìwà fi sálámì. Òfò yóò ṣe níbi gbogbo ọ̀dà. Ilé àti sábà ń. Ṣé bá tiẹ̀ wá ṣe? Máa bí bí mo tàkìdí. Gbogbo tí mo fẹ́ ò lè dá ọlọ́run. Nínú nàbí ìwà láàbùdí bí mo ń sọ́rí. Gbogbo yóò lè já ànábì o. Tí máa dá lédè o, ìtẹ̀sí mi yá sí. Mo máa dá wà ó wà ó, fàálì kan lè kébé. Tí máa mi ó yẹ máa ó láyà sọ ìwọ̀sẹ̀ lè. Yọ ìmọ̀ ìyá máa dá. Àlà àbẹ̀wé kàkọ́ yé. Ilé wa lè kẹ́kọ̀ọ́ lẹ́mí. Ìlú yàgò fi máa dí. Tó bá tiẹ̀ wá dojú àríkì ámọ̀ ọlọ́run. Àkìlá bí ẹ̀dí. Ànábì ò bá tiẹ̀ wá gbọ́wọ́ mi sẹ́. Fadila wa ila wa kuli ya zala taliko dami. Gbogbo tá a ṣe láyé ó lọ́nu ni. Aṣa wa yuri maro ji maka arimawu. Àlọ́ mà ṣe ni sẹ́. Aw yari ji alijaru mini ugo wa mutaro mi. Gbogbo tá a bẹ́ ni wọ́n ṣe sẹ́. Wa muzu alizamutu afukari madahiyawu. Wajani tuuli kola si koiro muli tazimi. Ànábì gẹ́gẹ́ bọ́lẹ̀ ti bẹ́ ni. Wala yafu talikina mini huya dandagibati. Gbogbo ẹni bá dọ́dọ̀ ànábì àárẹ̀ àánú ẹ̀. Nali ayaju bituli ada filikum. Bẹ́yẹn bá dọ́dọ̀ ànábì àdídẹ. Wala mori nizarota dunia leti kita tofauti. Yada zuwa bima azina ala harami. Maula ya sali wa zawi imani abada. Ala habibi kakai ile kale kekole ebe. Ya kira malikaliki. Pè wọ́n tó dáa jù nínú ẹ̀dá ọlọ́run. Anabi o. Muhammad o. Sallallahu alaihi wasallam. Ya kira malikaliki. Pè náà tó dáa jù ànábì. Ẹni aluzumi. Ta mo fẹ́ lọ bá. Ìwà kàyídà olódìlẹ̀ àdìsílẹ̀ àmọ́. Ọjọ́ tó kún bá dé ta ló lè gbà mí. Wàlá yẹdi kọ̀rọ̀ sùlálà ìjàwó kàbí. Àmọ́ kò lè tán fún mi lọ́dọ̀ ànábì. Ìdálíkàrí mọ̀tàlá bísímì mọ̀tàkìmí. Bọ́lá bá tẹ̀ bínú sí wọn náà tún bínú. Fàyínà mi júdì ká dúníyà wà dọ̀wọ́ta. Ṣèbí wọn lọ́kùn láyé ànábì. Wàmí olúmi ká ilé mọ̀lá òyìnbá ní kọ́lá Wọ́n ló mi. ní ìmọ̀ kọ̀rọ̀ àti gbangba. Àná bùsùlá dákínà tí mi sálà tí ní àtúmọ̀tì. Ẹ̀mí mi má ṣe já kàmù. Iná ní bàbá ìrọ̀bì
الكفران tó bá da ẹ̀ṣẹ̀ sínú ẹ̀ṣẹ̀. لعل رحمة ربي bóyá tọ́lọ́run bá gbà àánú rẹ̀ ní حين يقسمها bàbá mi bá bẹ̀rẹ̀ sí ní ká. àti aláṣàbílẹ̀ ìsìyáni fílíkìsà bẹ́yẹn bá ṣe ṣẹ̀ ni ó sì gbà wá ní àárọ̀ àbẹ̀yẹ̀wò ọjà yìí gbogbo tí mo fẹ́ lẹ́yìn wọ́n yọ̀ ní àdìsí mẹ́jọ ó dà sí ọlọ́run. àdé káwájú ẹ̀lì ìsàbí báyọ̀ ọ̀kùnrin mo fẹ́ ní gbogbo wọ́n lè ṣe lórí ẹ̀rù ní kàbí ìdárọ̀ èdè iná lọ́wọ́ sọ́gbọ́n màtá tẹ̀lé òòlè àwa ló yẹ ní àṣẹ. àti bẹ́ẹ̀ parí àti bẹ́ẹ̀ parí. àní tí ọlọ́run máa ṣàṣàlátù tó pọ̀. jẹ́ ká ṣàlátù máa lọ ní ọlọ́run. jẹ́ kó máa lọ méjì ká ṣàlátù dúró. bátẹ́gùn dájú bá ti fẹ́ bá ń ká nábì. lọ́dún tí wàhálà bá ti lọ sí ọ̀pọ̀ ọlọ́pàá Akiri wa ni umami bẹ́ẹ̀ni káàbù bá kárí bá tó bá bá. wa ni aliyi wa ni usmana silikarami ká òṣùmánù bá kárí ọlọ́run. wa ni ali wa sami ìmọ̀ràn ní ànábì àtàwọn sàwọn. ọmọ tàbí nafawu gbogbo àwọn tẹ́tẹ̀lé bá ká. alutukọ wa nakọ wa ni ilimi wali karami. lọ́mọdé tí wọ́n dé ìmọ̀. Ya bebere mo sọfọ
mímọ́. Gbogbo Mùsùlùmí tó wá bọ̀ ní 2025 ẹ̀ máa kẹ́ wọn. Yàtí ìlú náà bí ní fásitì nílé àkísọ̀ wà nílé ara mi. Ẹ̀wọ̀n náà gbogbo tí wọ́n gé ní ẹ̀ṣẹ́. Ìyá yìí máa ń bẹ́ tù wọ́. Wọ́n náà ẹ̀bí mo fi bẹ̀yìn ọlọ́run. Ìtò ìbá ti ní ara mú. Tí gbé tó ibà mo bẹ̀yìn. Wàyí sí burú kọ́sà mọ́ mẹ́lẹ́ àwọn òbí kọ́sà mi. Òun ló lè gba gbogbo tó lè. Wàhálì yìí lórí dàtú ní mo kò tàrí kọ́ ní kò tí ma Orin ti. ní 2025 àti kàádé. Wàlẹ̀ àti màtí. Àti kéde. Wàlẹ̀ àbùdù ní láàyè ní ẹ̀wà ní ìwà ní ìyàgá. Lórí bí tó bọ̀. Àbòyá tó wá. Lórí bí tó ọlá. Àti Sìtínà máa bí a. Lórí bí tó ọlá. Àbíjèbè àkàrí bá. Congratulations to you. Yàwá sí àlè kọ̀ọ̀kan mi. Congratulations to you. Láyà sálẹ̀ wá sá. Congratulations. Mọ́lì yóò padà. Muhammad Rasulullah. Congratulations. To all iman. Congratulations. To all platform. Mashallah. Congratulations to all. Happy Milad 2025. That's yours. After the order. After the order. After the order. Muhammadu
bàjẹ́ fún wa. Bani kò bàjẹ́ fún wa. Kó bàjẹ́ fún wa tọmọtọmọ. Láìlá Ọlọ́run mi mo wá dúpẹ́. Ọlọ́run mi mo mọ̀ pé wá. Torí wọ́n lọ́run mi mo wá dúpẹ́. Ọlọ́run mi mo mọ̀ pé wá. Torí wọ́n lọ́ba tó ń ṣe dáná. Allah ìwọ lọ́ba tó ń ṣe tòní. Lọ́wọ́lọ́wọ́ ó ti dájú pé wá ṣe tọ́lá. Ẹ̀wí lórí mo máa ṣàṣeyọrí nínú ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run mi mo wá dúpẹ́. Muhammadu Rasulullah. Sallallahu alayhi wa sallam. Muhammadu Rasulullah. Sallallahu alayhi wa sallam. Ẹ jókòó tó lọ́lọ́. Ẹ jókòó kí ẹni tó wá kí ẹni tó kí ó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ kú oríire òní. Ẹ kú oríire òní. Ẹ dì mọ́ra yín, ẹ dì mọ́ra yín. Ajé aláwìyé. Ẹ já jókòó lẹ́jọ́ torí Ọlọ́run. Ẹ free stage yẹn torí Ọlọ́run. Ẹ free stage yẹn ẹjọ́ ẹ free stage yẹn. Alájí wa Ahmad Aláwìyé alálùbáríkà. Masha Allah. Lẹ́yìn tá a ti délé ẹ̀ nọ́bí báyìí. Sallallahu Ajé aláwìyé alayhi wa ẹjọ́ sallam. ẹ free stage yẹn. Ajé aláwìyé ni àkọ́kọ́ gbé wa dọ́dọ̀ ànábì ká tó máa lọ yẹn. Sallallahu alayhi. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí stage yẹn wá jókòó lẹ́lẹ́ bíi ti àwọn bàbá wa yìí. Bàbá àgbà aláwìyé bismillah.